సింహాంతలా ఉన్న జ్యోతిమా. ఓ పతాన్ని కప్పా నోడి పబ్బా పల్లాయే ఇప్పుడు
ìṣẹ́jú kan sí méjì kálukú ló lálùú yóò tiẹ̀ ẹ fi tẹ̀mí kìmí òwúrọ̀ ayé fújì ní arábá ń bí ọ̀pá o ó yá o arábá ń bí arábá. Ọlọ́dà ọ̀nà ọmọ ṣàlàkọ́.
progress. Omo lele. Omo ko lo ibuni ti kara fi age doyi. Amba panati. Ana bi so bi joje. Amba dia omo la wa ni temi. Omo ko lo ibawo so temi ni la. Papa, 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 Baba David, Papa Joseph, Baba Happy Halloween.